Ikún jẹ̀gẹ̀dẹ̀, ikún rẹ́ẹ̀dì fúkẹ. Láì mọ̀ pé ohun tó dùn a máa pani. Orúkọ mi ni Gbénga Ìwàlóye Oyèládé, ọmọ àsìkò láyé. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share rẹ̀ káàmì ó lè jàǹfààní ètò yìí káàkiri ibi gbogbo. Mo ń padà bọ̀. Ẹ káàbọ̀ sílẹ̀ Yorùbá. Ohun tá a máa gbé yẹ̀wò lónìí ni ikún jẹ̀gẹ̀dẹ̀, ikún rẹ́ẹ̀dì fúkẹ. Láì mọ̀ pé ohun tó dùn a máa pani. Kí là ń pè ní ikún? Ẹranko inú igbó kan ni. Ẹranko tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ yìí a máa dùn. Mo rántí ìgbà tá a wà lóko. Ìbùkún ni fún àwọn ọjọ́ wọn ni. Tójò bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́dún, oko tá a ti dá tẹ́lẹ̀ tá a tún fẹ́ yí lára padà fi gbin nǹkan ọ̀gbìn míì. Egbìnrin á ti wù jáde lára àwọn kùkùté tá a ti bẹ́ mọ́lẹ̀ kó tó di pójò dé. Èyí ni Yorùbá ń pè ní igi tó rúwé. Tá a bá ti wá gé àwọn ewé tó wù jáde láti àwọn ara igi kùkùté yìí, ẹranko tá a mọ̀ ní ikún yìí ọkàn lè ṣàdédé fò jáde fúram lábàá máa lé. Ìgbà míì yóò lọ máa lọ, ìgbà míì déédéé ọwọ́ wa ni ó ṣe. Tá a bá wá ti lè pa báyìí á fi lọ yẹn jẹ ni pẹ̀lú ẹ̀gbọ́yìn. Bẹ́ẹ̀ ẹranko ìbá ti wá débi tí ọ̀gẹ̀dẹ̀ pípọ́n wà, inú orí á dùn. Ọ̀gẹ̀dẹ̀ lọ pọ́n tọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Ó sì lè jẹ́ pé ọmọ adarí wọn fi dẹ́ pàkúté lẹ̀ fún ni ó bá kó sí páńpẹ́. Kí ni ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá? Bí ẹlòmíín bá rí ìfà, ohun tí ò lẹ́tọ̀ọ́ sí, aragabu ẹ̀ á tún jẹ́ níjẹ́ wọ̀bìà. Látara bẹ́ẹ̀ ayé ẹlòmíín ti bàjẹ́ tàbí kó tibẹ̀ gbọ̀nà ọ̀run lọ. Ohun tá à ń sọ ni pé bóyá wọ́n fi ọ́ ṣe ọ̀gá iléeṣẹ́ tàbí ó láǹfààní láti di ipò kan mú tàbí ó ń kọjá lọ lójú pópó ló wá rí arẹwà ọmọ ló wá bẹ̀rẹ̀ sí ní ya wọ́n lebelebe pé ọmọ rèé ọmọ rèé. Ṣọ́ra rẹ o, torí pé gbogbo ohun tó dùn kọ́ là á jẹ. Ohun títáyé ṣe tó mú jẹ tí Kàndé bá dán wò ó lè yí lágbòdà náà. Lágbára Olúwa ọba Láwùrábí, o ò ní ṣìṣe, o ò sì ní kó sí páńpẹ́ ayé. Ọmọ aráyé ò ní fi ọ́ ṣàpẹẹrẹ nǹkan bú. Ẹ má gbàgbé o pé àsìkò láyé gẹ́gẹ́ bí orúkọ bàbá mi. Àsìkò ní gbogbo nǹkan. Ìtọ́wọ̀ rí ọba tí ì tó, má fi gọ̀gọ̀ fà á. Dó dàsìkò rẹ, yóò sì dára fún ọ. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá. Títí ìgbà mẹ́ta tún pàdé. Ire o.